mo lọ sí shop ọ̀rẹ́ mi kan mo ra origin kan bottle origin kan mo rò pé báwo ló ṣe máa ń track inventory shop yìí ó wá sọ sí mi lórí pé tábàtì wàá nírú nǹkan bẹ́ẹ̀ tẹ́ fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ báwo lẹ ṣe máa ṣe tó yẹ pé tẹ́ bá ṣe ń rajà lẹ́yọ kọ̀ọ̀kan báwo lẹ ṣe máa mọ̀ bóyá ọjà yẹn ti low àbí ó sì wà in stock àbí àbó ti tán pátápátá báwo lẹ ṣe máa track ẹ̀ ló máa sọ sí mi pé kì í ṣe irú lesson báyìí tó yẹ yín mo ìgbé látọ̀ mi jáde yẹn pé ẹ̀yin tèmi ẹ̀já kọ́ bọ́ yẹn ṣe nǹkan tó máa lò fún nǹkan báyìí nǹkan tó ń pè ní nested if ni if mi mọ̀ bóyá mọ if tó wà nínú Microsoft Excel if yẹn kò ń ṣe some ifs kò ń ṣe if kò ń ṣe ifs if fúnra ẹ̀ gangan is a functional statement now ẹ wá imagine functional statement bí mélòó kan lójú kan nǹkan tá a máa lò fún nǹkan bẹ́ẹ̀ yẹn is what they call nested if nested if imagine instead ká máa lo if statement ẹ mọ̀ if statement yẹn if statement máa ní condition if statement lè jẹ́ statement kan fúnra ẹ̀ lọ́yọ̀ kan if statement lè ní conditions oríṣiríṣi ẹ wá imagine if statement pẹ̀lú different conditions nínú cell kan ìwọ́n ló pè ní nested if nìyẹn if statement with multiple conditions nínú cell kan nǹkan tá a máa lò nìyẹn bá mi ká lọ ká ní ká fẹ́ ṣe irú bí mo ṣe lọ rọjà lọ́wọ́ ọ̀rẹ́ mi sìn bí mo ṣe ra bottle origin kan yẹn ó yẹ kí bottle origin kan yẹn yọ kúrò nínú stock ẹ̀ tó bá ṣe yan kó máa register nǹkan tó ń ṣẹlẹ̀ ṣé bí mo ṣe mú ẹyọ kan yẹn ṣé ó wà out of stock ni ṣé ó sì wà in stock àbí ó ti wà low in stock báwo ló ṣe máa ṣe ẹ jẹ́ ká wòye máa ṣe lórí kọ̀ǹpútà wa ok so tébù tó wà wájú wa yìí tébù ọjà tá a nínú ṣọ́ọ̀pù ni ká ní pé oríṣiríṣi ọjà tá a nínú ṣọ́ọ̀pù lélẹ̀ ìwò nǹkan tó kù lélẹ̀ pamọ́ ẹ̀ bọ́tù pamọ́ ẹ̀ ó kù 5 obì kù 13 tọ́mtọ́m kù 6 mọ̀tínà kù 9 gàrí ti tán bóyá ṣe wà bẹ́ẹ̀ ṣá bẹ́ẹ̀ ṣá ok so irú nǹkan búra wa lórí nǹkan báyìí is if bá ṣe máa mọ status ọjà wa is a máa lo if statement but in this case we're using nested if nested yẹn mean pé a nest àwọn if statement yẹn a nest àwọn if condition yẹn sínú cell kan ok now àti start àti bẹ̀rẹ̀ formula àwọn kan ẹ rántí pé a máa fi equal to bẹ̀rẹ̀ so ká wá ní a fẹ́ mọ status yìí palm oil a máa ní equal if a máa open parenthesis a máa click on cell B2 if this cell B2 and I'll go over the smallest one now. If this cell B2 equals 0, I'm going to take comma. If B2 equals 0, that's our logical test. Logical test one here. Now, I'll have to enter value if true. Value if true. TB2 bá jẹ́ 0, kí la fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀. So, I enter if B2 equals 0, I'm going to enter string wa. Kí logical test yìí jẹ́ 0, value tá fẹ́ is I'm going to enter string because text nǹkan tá fẹ́ kọ síbẹ̀. If B2 is equal to 0, we want a fẹ́ jẹ́ kí Excel kọ out of stock. I'm going to close string here. I'm going to take comma. So nǹkan tá kọ yìí is if B2 is equal to 0, Excel kọ out of stock fún wa. First logical test wa nìyẹn. Another logical test, why not enter comma? Another logical test, I'm going to call if again. Torí bá ṣe kọ if méjì sínú cell kan yìí ló ṣe wà nested. I'm going to call if me. I'm going to ṣe bracket me. If B2 is less than 4. Ká ní pé tá bá fẹ́ kí stock wa ẹni tó bá tó kù mẹ́rin wálẹ̀ tá bá fẹ́ kó jẹ́ bí a low in stock. If it is less than or equal to 4, ká sọ yẹn ní low stock. Another condition here, a tún máa tẹ comma
àti máa next if mi. If B2 is less than lákọ́kọ́ ṣe, àti máa ṣe more than. If if B2 is more than or equal to 5. Àbí kákan ṣe more than 4. If B2 is more than 4, ká pè yẹn ní in stock. Tí wọ́n bá wo bracket dáadáa, pé bracket mẹ́ta la ṣí. Bá a ṣe ṣí bracket mẹ́ta yẹn, a ní láti close bracket mẹ́ta náà still. So 1, 2, 3 bracket, enter. So ẹ rántí pé àwọn báyìí sọ pé anything more than 4 in stock ni. Tá bá replicate formula yẹn. Ṣé rántí bitter cola, OB. Of course, bitter cola is more than 4, so why in stock? Tom Tom is more than 4, ó wà in stock. Maltina is more than 4, ó wà in stock. Gààrí, ó ti tán, so wà out of stock. Tá bá change number yìí sí wá 6, ó máa change status wá fún wa. Tá bá change number yìí sí wá 3, 63 báwo. Tá bá change sí 3, ó máa change status fún wa. Tá bá change small start yìí sí wá 1, ó máa change status fún wa pé àwọn bọ̀dá yìí ò lè rí small start mọ́, ó ti kọ́ ẹ̀yọ̀ kan, ó ti wà low in stock. So let's know we have to order something. We have to order small start. Bí ṣe yẹn ṣe lọ nìyẹn, bá ṣe máa update inventory wa nínú shop wa nìyẹn, kí ọjà má bàa tán mọ́ wa lọ́wọ́. Tọ́jà bá dẹ̀ tán mọ́ wa lọ́wọ́, ara wọn bó ṣe ń lọ fún wa.